Omoboriowo Media, ìkànnì tó kún fọ́pọ́ pẹ̀lú òye. Omoboriowo Media, àròjinlẹ̀ ìkànnì. Omoboriowo Media, tó ń ti gbáǹkọ́gbì ọ̀rọ̀ tó ń ta ní jí. Omoboriowo Media, fáwọn ètò àgbọ́fikọ́gbọ́n. Omoboriowo Media, ètò ọrọ̀ ajé. Omoboriowo Media, àṣà àti ìṣe Yorùbá pọ́npẹ́lẹ́. Omoboriowo Media, orin ilẹ̀ wa. Omoboriowo Media, eré ìgbàlódé. Omoboriowo Media, iṣẹ́ àgbẹ̀. Omoboriowo Media, ètò ọ̀gbìn. Omoboriowo Media, àti eré ayò. Omoboriowo Media, bó ṣe lálẹ́. Omoboriowo Media, bó jẹ́ lọ́sàn-án. Omoboriowo Media, ìyálẹ̀ta tàbí nídàjí. Omoboriowo Media, àti ọmọdé àti àgbà tó bá ti jòyè. Gbogbo oníṣẹ́ ọwọ́ àti akọ̀wé, ọmọ ẹ̀kọ́ṣẹ́ àti ọmọ ilé-ìwé tó fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Ẹ máa wo Omoboriowo Media. Omoboriowo Media, Omoboriowo Media. Ẹ máa wò ó, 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 ẹ máa wo Omoboriowo Media. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ ká bá yín polówó, ẹ lè kàn sí wa látòrí +971 503 430 843 tàbí +234 803 438 5089. Omoboriowo Media, ìkànnì tó dúró tán fáṣeyọrí ọmọ Yorùbá pátápátá. Olúwa Ọlọ́run Elédùmarè, ọba àjídára, ọba tó mọ èmi tó mọ ẹ̀yin, ọba yìí lèmi àti yín ó máa pè ní Ọlọ́run àwọn ọlọ́run, torí wípé ọba tí ọpẹ́ àti ìyìn èmi àti ẹ tọ́ sí lónìí ni. Ọba yìí ọ̀nà sì ni èmi àti ẹ yóò máa dú ọpẹ́ fún, torí pé a ní ohun méjì bí kì í ṣe ká dúpẹ́ fún Ọlọ́run. Ìwọ tó bá wá wò wá lónìí, màá rọ̀ yín pé kí ẹ dákun kí ẹ dábọ̀, ẹ jẹ́ ká jọ ṣe ètò yìí, torí pé Yorùbá ní ìsíwò ìwòrìwò, ohun tí àbádìjọ wò báyìí wọ́n ní gígùn báyìí òun náà ni ó máa ń gún. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ kí èmi àti yín ló yẹ ká mọ̀, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká mọ̀ yìí òun náà ni yóò ṣe èmi àti ẹ láǹfààní láti lè mọ̀ wípé níbo gangan la ń lọ, níbo gangan la dé dúró, níbo gangan òní tí èmi àti ẹ nílò láti sọ̀rọ̀ sí lọ́jọ́ tòní. Kí sì ni tá a fẹ́ sọ? Kí sì ni àkàwé tèmi àti ẹ fẹ́ jọ wí lónìí? Kí ni àkàwé wa, kí ló dá lé lórí? Àwọn tá a sì ń sọ yìí, kí ni ìdí tá a ṣe gbọ́dọ̀ sọ?
kí sì ni ọ̀nà àbáyọ fún ìran Yorùbá? Ẹ rí apẹ́ àkọlé tó ní wípé bí ọba bàbá wa, torí a sọ pé àgbàlagbà wa náà ni bàbá wa náà ni bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, bí wọ́n ṣe lo gbogbo agbára tí Ọlọ́run fún wọn láti fi bà ìran Yorùbá nínú jẹ́, bí wọ́n ṣe lo gbogbo ọlá àti ọlà àti agbára tọ́lọ́run bá fún wọn láti fi rí pé níṣe ni àwọn bà ìran Yorùbá, níṣe ni àwọn da ìran Yorùbá, níṣe ni wọ́n da ìran Yorùbá sínú oko wàhálà, níṣe ni wọ́n wò pé àfi kí àwọn rí pé ìran Yorùbá ò gbérí, àfi kí àwọn rí pé ìran Yorùbá ò jẹ́ ìran kankan tó wúlò. Wọ́n ṣe àwọn nǹkan wọ̀nyí látara kíni? Ṣé látara pé wọ́n ń bínú sí ìran Yorùbá, àbí wọ́n ń bínú sí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Tá a bá sì wò dáadáa, Yorùbá ní ìsí wò ìwòrìwò, wọ́n ní tá a bá dìjọ wò báyìí, wọ́n ní gígùn òun náà ni ó máa ń gún. Tí a bá wo bàbá yìí pẹ̀lú ìpele àti ohun tí wọ́n gbé pẹ̀lú Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí wọn ò rí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí ìran Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tí ó ṣáájú táwọn wá tẹ̀lé, the same thing náà ni wọ́n tún ṣe pẹ̀lú MKO Moshood ọmọ Abíọ́lá Kásìmáwò. Wọn ò recognize ẹ̀ rárá, bẹ́ẹ̀ ni wọn ò sì fi ìgbà kan sọ̀rọ̀ MKO kó tó wá di wípé Buhari gba ìjọba. Buhari ló wá jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ ìbò MKO Abíọ́lá, ìbò yìí lóòótọ́ ìbò tó jáwé olúborí ni. Buhari yìí ló wá ṣẹ̀ṣẹ̀ recognize MKO Abíọ́lá gẹ́gẹ́ bí one of the president of Nigerian Republic of 419. But ká dúpẹ́ lọ́wọ́ ará àta tó kún wálé, ará alé tá rò para wa ni, tá rò pé ọmọ wa ni, tá rò pé èèyàn wa ni, tá rò wípé lóòótọ́ ọmọ Yorùbá ni lótìtọ́. Ṣùgbọ́n tí àpẹẹrẹ àti àfihàn ń fi yé wa pé bàbá yìí ò kì í sọmọ Yorùbá ní tòótọ́, pé ẹni táwa rò pé ọmọ Yorùbá ni kì í ṣọmọ Yorùbá rárá, bẹ́ẹ̀ ni kò sì fi ojú jọ ìran Yorùbá rárá. Àwọn èèyàn ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ tí wọ́n sì ń fi ìdí àti òdodo ẹ̀ múlẹ̀ pé Olúṣẹ́gun ọmọ Ọbásanjọ́ ò kì í ṣe Yorùbá. Yorùbá sì bọ̀, wọ́n ní ó jọ gàté kò jọ gàté, wọ́n ló wá fi ẹsẹ̀ méjèèjì wọ́n ló fi jọra wọn. A sì ń pọ̀rọ̀ yìí lówe, ó ń láàárọ̀ nínú. Àwa tí ẹ rò pé irọ́ ni, pé ohun tí wọ́n ń sọ yìí ò rí bẹ́ẹ̀, pé èyí tí a ṣe tọmọ tá a mọ̀ sí Yorùbá tó sì jẹ́ oyè lórí Yorùbá ó sì wá sọ wípé òun ò kì í ṣe, kò jẹ́ bẹ́ẹ̀. Irọ́ pátápátá ló bá dé, kò jẹ́ bẹ́ẹ̀. Bàbá yìí lóòótọ́ ọmọ Yorùbá ni, àmọ́ nígbà tí Ọbásanjọ́ gangan fún alára wọn fi ìwà wọn wípé àwọn ò kì í ṣe ọmọ Yorùbá, eléyìí bà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lẹ́rù, ó ṣẹ̀rù bà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wípé ṣé lóòótọ́ bàbá yìí ò kì í ṣe Yorùbá. Látara bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa la rí itú tí Ọbásanjọ́ pa láti da àlàáfíà àti òmìnira ilẹ̀ Yorùbá rú, láti rí pé ìran Yorùbá ò jẹ́ kankan. Bàbá yìí gbìyànjú láti rí pé gbogbo ohun tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe pátápátá òun náà ni wọ́n bàjẹ́. Gbogbo ètò tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti tò sílẹ̀ òun ni wọ́n gbìyànjú wípé kí àwọn kó dàrú. Gbogbo àwọn oore tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣe fún ìran Yorùbá òun ni bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́
òun ni wọ́n tàn pa tí wọ́n sì bayé wọn jẹ́. Látara bẹ́ẹ̀ láàmú mu wá ní kọ̀ọ̀kan, ṣé ibi tá a bára wa lónìí, ṣé ibi tó yẹ kí ìran Yorùbá kó bára wọn lónìí ni? Ṣé ibi tá a dúró sí lónìí, ṣé ibi tó yẹ ìran Yorùbá gangan la wà? Ṣé àyè tá a wà lónìí, ṣé àyè wa ni? Ṣé àwọn nǹkan tá à ń ṣe lónìí, ṣé nǹkan ti wa ni? Ṣé lónìí tá a bá ń sọ nípa ìran Yorùbá, ǹjẹ́ a lẹ́nu níbi tó yẹ ká ti lẹ́nu? Lónìí tá a bá ń sọ nípa ìran Yorùbá, ǹjẹ́ wọ́n wákàtí tí wá tẹ eku dàbí láti lè béèrè kú tó pa bàbá wa? Níbi tí ìran Yorùbá dàgbà dé, níbi tí ìran Yorùbá jẹ́ aṣáájú dé, àwọn ìran yòókù ń tọ̀ wá lẹ́yìn ni. Tá a bá ń sọ nípa ìmọ̀, tá a bá ń sọ nípa ọgbọ́n, tá a bá ń sọ nípa òye, kò sí ìran kan tó lè bá ìran Yorùbá, kò sí ìran kan tó lè bá ìran Yorùbá figagbága, kò sí ìran kan lónìí tó lè sọ pé tí ìran Yorùbá báwo ni, tí a bá ń sọ nípa ìmọ̀, ọgbọ́n àti òye tí Ọlọ́run ọba tó fún ìran Yorùbá, tó fún ìran Yorùbá. Ṣùgbọ́n lónìí, níbo ni ọgbọ́n àti ìmọ̀ àti òye tọ́lọ́run ọba fún wa yìí, níbo ló wà? Àwọn wo ni wọ́n ń lò ó? Ǹjẹ́ wọ́n jẹ́ ká rí lò bí? Ǹjẹ́ wọ́n kàn tiẹ̀ gbà wá láàyè ká lo ọgbọ́n àti ìmọ̀ tọ́lọ́run ọba fún wa fún alára wa láti rí wípé ibi tá a bára wa ńlẹ̀ Yorùbá lónìí, gbogbo ọmọ kóòtù òjire, ṣé ibi tó yẹ ni? Ṣé ibi tó tọ́ àti ibi tó wúlò àti ibi tó yẹ ká bára wa gẹ́gẹ́ bí ìran Yorùbá ni? Ọ̀rọ̀ yìí yóò mọ ọ̀pọ̀lọpọ̀ wa ní kàyéfì, bẹ́ẹ̀ sì ni yóò mọ kọ wá lóminú wípé ètí wa jẹ́ ìran Yorùbá tá a fi wá fà sẹ́yìn, tá a fi dèrò ẹ̀yìn lónìí, tó jẹ́ wípé lẹ́yìn báyìí òun náà ni olóbe ìran Yorùbá òun ló ń so. Yorùbá sì ní tí ò bá nídìí, wọn lóbìnrin ò kì í jẹ́ kú mólú, wọn ní a jẹ́ wípé eléyìí tí ikú ti mú olúlé bàbá wọn lọ ni. Ṣùgbọ́n ohun tí Ọbásanjọ́ ṣe fún ìran Yorùbá, ohun tó ní agbára ni. Wàhálà àti ìdààmú tí Ọbásanjọ́ tó dá sí ìran Yorùbá lọ́rùn, ohun tó le ni. Látara bẹ́ẹ̀ láṣẹ máa yànnàná díẹ̀ lónìí, tá ó sì máa mú ẹ̀rí wá látara àwọn tí àwọn náà tún mọ̀ nínú ọgbọ́n, ìmọ̀ àti òye àti ń tà mọ̀ sí research tún ju àwa lọ. A máa mú àwọn fídíò kan wá, eléyìí tí Adéyínká grandson tó ti ṣe ṣáájú àkókò yìí. Bẹ́ẹ̀ sì ni àwa náà sì fi àwọn ọ̀rọ̀ kan tí ń dì í tí ó lè jẹ́ ká rí wípé lóòótọ́ ṣé ibi tí ìran Yorùbá wà lónìí ibi tó yẹ ni? Ọbásanjọ́ mú gbogbo ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, bàbá yìí tà á láì bìkítà, láì bẹ̀sùbẹ̀gbà, láì tiẹ̀ bẹ̀rù, láì tiẹ̀ fòyà, láì tiẹ̀ ronú wípé ìran Yorùbá àwa la ní àwọn nǹkan wọ̀nyí, àwa la ní. Kí l'Ọbásanjọ́ kí ló tà fún? Ọbásanjọ́ mọ̀ọ́mọ̀ ó da omi àlàáfíà lẹ́rọ Yorùbá rù. Ọbásanjọ́ mọ̀ọ́mọ̀ ó fa Yorùbá sẹ́yìn. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú ọmọ Ọbásanjọ́ gbìyànjú láti rí pé ìyẹn Yorùbá wọn ò gbé rárá. Kí Fúlàní tàbí Haúsá tàbí Ìgbò lónìí kí wọ́n tó mọ tí wọ́n ń pè ní education, òun ni ìran Yorùbá ti mọ tá à ń pè ní education. Àwa ni ẹni àkọ́kọ́ ní orílẹ̀ gbogbo ilẹ̀ Áfíríkà tí wọ́n kọ́ mọ̀ pé education is the key. Ṣùgbọ́n lónìí, níbo ni ìran Yorùbá wà nínú education ọ̀hún? Lónìí, níbo ni ìran Yorùbá wà? Níbo ni ìran Yorùbá, níbo la dúró sí? Kí sì nìdí tá a ṣe wà níbi tá a wà lónìí? Why we find ourselves in this kind of situation? Báwo la ṣe wà ń bẹ̀? Ọ̀nà wo la gbà tá a fi bára wa ń bẹ̀? Kí ló dé tá a fi bára wa ń bẹ̀? Báwo la ṣe rìn
tá a fi bára wa ń bẹ̀, àwọn wo la jọ rìn, àwọn wo la jọ rìnrìn ọ̀hún tá a fi bára wa ń bẹ̀, ọ̀nà wo la gbà tá a fi bára wa ń bẹ̀, kí lẹ̀ṣẹ̀ wa tá a fi bára wa ń bẹ̀, ǹjọ́ ní àwọn àṣekan tá a ṣe ni tá a fi bára ń bẹ̀ ni, ǹjẹ́ àṣẹ Ọbásanjọ́ tí ìbínú yìí tó fi pọ̀ débi pé bàbá yìí ò tiẹ̀ ronú re kan ìran Yorùbá lọ́jọ́ kan, nígbà kan, níṣẹ́jú kan, àkókò kan, ní ìrìn kan àti ohun kan tó jẹ́ pé aburú ni bàbá yìí ló ṣe fún ìran Yorùbá tí ìran Yorùbá ò sì lè gbàgbé láéláé. Nínú àwọn aburú tí bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú ọmọ Ọbásanjọ́ ṣe fún ìran Yorùbá, inú ẹ̀ la ó ti máa gbé àwọn nǹkan yẹ̀wò lónìí tí èmi àti yín tá a sì jọ máa ná bí ẹni ná owó, táwa jọ máa fà á bí ẹni fa tẹ̀tẹ́, táwa jọ máa mú bí ẹni mú aṣọ ògì ńlẹ̀. Ẹ̀yin wa tí ẹ̀ ń wò wá
Nígbà láíláí nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ìṣákọ́lẹ̀ gbilẹ̀ bíi gbòǹgbò igi. Ọ̀yọ́ sì ní agbára láti gba ìṣákọ́lẹ̀ ní ọwọ́ àwọn ilẹ̀ Yorùbá tó kù. Ní àsìkò tá à ń sọ yìí, Látòòṣà ni olórí ogun ilẹ̀ Yorùbá tí a sì mọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Kakanfò ní agbára tí kò sì sí ẹni tó lè fi ọwọ́ pa idà ojú. Bí Kakanfò ṣe ní agbára ni àwọn ajẹ́lẹ̀ rẹ̀ náà ní agbára. Kódà àṣẹ̀máṣe báwí, òun náà ni àwọn ajẹ́lẹ̀ wọ̀nyí. Ayé ìjẹkújẹ pọ̀ fún àwọn ajẹ́lẹ̀ tá à ń sọ yìí tí kò sì sí ẹni tó lè bá wọn wí. Ìmẹ̀sí ilé ní òkété ti bórò máa jẹ́lẹ̀ Látòòṣà lọ́wọ́ ní èyí tó fa ogun Èkìtì parapọ̀ tí wọ́n tún ń pè ní ogun Kírìjí. Ara ìwàkiwà àwọn ajẹ́lẹ̀ wọ̀nyí ló mú kí wọ́n kọlu alágbára òkè ìmẹ̀sí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fábùnmi. Ajẹ́lẹ̀ bá àfẹ́sọ́nà Fábùnmi ní àjọṣepọ̀. Fábùnmi bu ẹ̀kẹ́ diwọ́. Fábùnmi ń wòye. Orí tako ọdẹ nínú igbó, kò rẹ́ran pa. Orí tako dẹ́dòdẹ́dò, kò rẹ́ja pa lálẹ́ odò. Orí tako ajẹ́lẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó dẹni ilẹ̀ lójijì. Igbó kan tó jẹ́ igbó àìwọ̀ fún àwọn àjèjì, òun náà ni ajẹ́lẹ̀ yìí wò lọ. Jíjáde tí ó jáde, ọwọ́ Fábùnmi òkè ìmẹ̀sí ló jáde sí. Fábùnmi pa ajẹ́lẹ̀, ó sì gé orí rẹ̀. Wàhálà dé. Fábùnmi fọwọ́ pa idà Ààrẹ Látòòṣà lójú. Ìṣẹ̀lẹ̀ yìí bí Látòòṣà nínú. Ó sì pàṣẹ kí wọ́n lọ gbé orí Fábùnmi wá sí Ìbàdàn. Àwọn akọ́dàwọ̀ òkè ìmẹ̀sí láti lọ pa Fábùnmi kí wọ́n sì gbé orí rẹ̀ lọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ní Fábùnmi òkè ìmẹ̀sí náà. Kàtìkàtì. Ẹ dákun, ṣé wo ni ò tó wo ni àbí wòyàn ni ò tó wòyàn? Fábùnmi. Ẹ̀gbẹ́ gùn. Ààrẹ, ní báyìí àfi ká tí orí aláṣejù bomi gbóná. Wọ́n lè má gùn wá gàràgàrà báyìí. Fábùnmi òkè ìmẹ̀sí ti kọjá àyè rẹ̀. Ohun tójú aláṣejù sì máa ń rí, ojú rẹ̀ gbọ́dọ̀ rí. Kò wá ṣe fúnra rẹ̀ nìkan, ó tún ti kó bá gbogbo òkè ìmẹ̀sí. Ó ti gbá sọ̀sọ̀ lójú. Bẹ́ẹ̀ni. Ó dẹ̀ di dandan kọ́wọ́ rẹ̀ ò ṣẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni. Mélòó ń gbogbo Èkìtì gan? Tí Fábùnmi fi wá ń kọ mí gàgà. Ààrẹ, ó ti sọ pé ọmọ burúkú lòun. Ọmọ burúkú eléyìí, àwọn Èkìtì parapọ̀ ó wà á lè fẹ́ kó pàjẹ́. Bẹ́ẹ̀ni. Wọ́n ti pe ṣoṣo, wọ́n sì rí ṣoṣo. Ìjà ti bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n kò rí bí wọ́n ti ṣe rò ó. Fábùnmi pa lára àwọn akọ́dà Látòòṣà tó wá láti Ìbàdàn, ó sì fi orí wọn ránṣẹ́ padà sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tí Fábùnmi rí wípé ogun yìí lè gbé òun mì, ló bá lọ sí Èkìtì ní ìlú ìyá rẹ̀ fún ìrànlọ́wọ́. Gbogbo Èkìtì dìde láti ran Fábùnmi òkè ìmẹ̀sí lọ́wọ́. Gbogbo ìlú Èkìtì pátápátá ni wọ́n dá ọmọ ogun jọ papọ̀ fún ìrànlọ́wọ́. Ibẹ̀ ni Èkìtì parapọ̀ ti jáde. Yàtọ̀ sí àwọn Èkìtì tó dìde ìrànlọ́wọ́ fún Fábùnmi, Ìjẹ̀ṣà, Ẹ̀gbá, Ìjẹ̀bú àti àwọn ẹ̀yà Yorùbá mìíràn tún ṣe ìrànwọ́ fún Fábùnmi òkè ìmẹ̀sí lọ́nà kan àti ọ̀nà mìíràn. Ògèdèǹgbé Ìjẹ̀ṣà náà kó ipa ribiribi. Parapọ̀ ogun bẹ́ sílẹ̀ ní ìmẹ̀sí ilé. Ìbọn rọ́ bí àrá. Ọ̀pọ̀lọpọ̀ alágbára ló sùn lójú ìjà. Bí ogun yìí ṣe lágbára tó láàrin Èkìtì àti Ìbàdàn, àwọn kan nínú ìran Yorùbá wọ́n tún fi ìṣòro yìí wọ́n fi ń dá okòwò, wọ́n fi ń ṣọrọ̀ ajé. Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ògo ilẹ̀ adúláwọ̀, yóò ti pẹ́ tó tẹ́ ẹ máa fi ogun ja ara yín. Okun àti agbára tó yẹ kí ẹ papọ̀ gẹ́gẹ́ bí ìran Yorùbá láti kọjú ìjà sí àwọn ọ̀tá yín
ni ẹ fi ń bára yín jà yìí o. ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde ẹ parí aáwọ̀ tó wà láàrin yín kí ìran yín lè di pàtàkì ní gbogbo àgbáyé. ẹ wò ọ̀pá ìṣọ̀kan yín ó ti kán o ṣùgbọ́n mo fún yín ní ọ̀pá ìṣọ̀kan mìíràn lónìí kí ẹ sì máa ṣe àjọyọ̀ ìfẹ́ àti ìṣọ̀kan láàrin yín lọ́dọọdún. àwọn ẹ̀yà kan yóò darapọ̀ mọ́ yín láti mú àwọn nǹkan mèremère wá fún yín. lára àwọn ohun tí wọn yóò mú wá fún yín ni ẹ kíyèsára kí ẹ̀sìn wọ̀nyí má padà sọ ìran Yorùbá di ọ̀tá ara wọn lẹ́ẹ̀kejì o. ẹ má ṣe gba ẹ̀sìn àti òṣèlú láàyè láti ta ọfà ìpínyà sáàrin yín lọ́jọ́ iwájú. ẹ máa pe ìpàdé ìṣọ̀kan Yorùbá lọ́dọọdún láti máa rántí ọjọ́ òní. gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo ọmọ aládé gbogbo, àjọ̀dún ọdún yìí tún ti kò. àyájọ́ ọjọ́ ìṣọ̀kan àlàáfíà ilẹ̀ Yorùbá yóò wáyé ní ọdún yìí ní Ilé Ifẹ̀ ní ọ̀dọ̀ Ọ̀jájá Ọ̀nìrìṣà. Ilé Ifẹ̀ ní kí gbogbo wa ó ti pàdé nínú ọgbà fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé Ifẹ̀. ibẹ̀ nípàdé tọdún yìí ó ti wáyé. ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 21 títí di ọjọ́ 23 ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. eré ìtàgé àti àwọn onírúurú ètò bíi ìfọ̀rọ̀wérọ̀ àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni ó máa wáyé láti ẹnu àwọn lọ́balọ́ba. Ọ̀túnba Gbénga Daniel jẹ́ ìkan lára pàtàkì nínú àwọn àlejò tí ó wà ní ìkàlẹ̀ lọ́jọ́ náà. àwọn àlejò tó ń bọ̀ láti òkè òkun, àwọn ọmọ Yorùbá tí wọ́n ti tà lẹ́rú lọ látọjọ́ tó ti pẹ́. ìpàtẹ yóò wáyé, gbogbo ènìyàn pátá la pè síbẹ̀. Ọba Ọ̀jájá fẹ́ gbà wá lálejò àjọ̀dún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá. ó lẹ́tí rí yìí kí ló fa ìdíje ìran Yorùbá àpapọ̀ yìí. ó náà ní ogun Kírìjí eléyìí tó wáyé ní Ìmẹ̀sílẹ̀ nígbà náà, níbi tí Yorùbá tí wọ́n ti wá padà tí wọ́n ti padà dé ọ̀kan ṣoṣo. ó ní wọ́n ń pè ní ogun Kírìjí eléyìí tó padà parí ní September 23. ó ní wọ́n máa ń ṣe àwọn àyájọ́ yìí. ẹ jẹ́ kí gbogbo wa ẹ jẹ́ kí a jọ nípìn níbẹ̀. ilé gẹ́gẹ́ la mọ̀ sí àyájọ́ ọjọ́ Yorùbá Day. Now mo padà sórí ètò mi torí pé Yorùbá wọ́n ní kájọ wo ọ̀nà tí àwọn àgbààgbà tá a mọ̀ sí àwọn àgbàlẹ̀ Yorùbá tí wọ́n gbà ta ogún ìran Yorùbá fún àwọn Fúlàní tí wọ́n sì ta dànù. tá a bá wò ó, tẹlifíṣàn kan ń bẹ tí wọ́n ń pè ní the first television in Africa tá a mọ̀ sí Western Nigerian Television. kí ni tá à ń pè ní Western Nigerian Television? ó làmọ̀ sí WNTV eléyìí tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó create ní 1959. ó mà ṣe o. Liberty Stadium náà tó jẹ́ pé owó kòkó òun ni wọ́n fi ṣe àwọn nǹkan wọ̀nyí. Liberty Stadium nígbà tí Awólọ́wọ̀ ń dá Liberty ní 1960, níbo làwọn tí wọ́n padà wá ta ètò níbo ló wà. The fourth skyscraper tá a mọ̀ sí Cocoa House tí Awólọ́wọ̀ tó fi owó kòkó tó fi kọ́ yìí níbo gangan. kódà ọmọ Yorùbá fẹ́ ṣe meeting ní Liberty Stadium tí wọ́n fi òwò kọ́, wọn ò jẹ́ kí wọ́n ṣe é. ṣe rí ọ̀rọ̀ onídùn lẹ́nu mi tí n bá mú àwọn ẹ̀rí kan wá eléyìí tí mo fẹ́ kí gbogbo wa kájọ wò, torí pé Yorùbá ní ìsìnwó ìwòrìwò. ohun tí a bá dìjọ wò báyìí, oní gígùn báyìí, oní náà ni ó máa ń gún, nítorí wípé Yorùbá tí a bá tọ́ a máa dẹ̀rọ̀ nídìí. tá a bá sì padà ká wo ibi tí ìran Yorùbá ti ṣe àṣìṣe, a máa wò pé ṣé n tá à ń sọ yìí ṣe bó yẹ ká gbàgbé
ṣé bí Yorùbá ní tí a bá gbàgbé ọ̀rọ̀ àná àkìrí rẹ̀ nìkan á bá ṣeré ṣùgbọ́n bá a ṣe fẹ́ gbàgbé ẹ̀ tó ǹjẹ́ níbi tí ìran Yorùbá wà lónìí ǹjẹ́ ibẹ̀ ló yẹ kó wá wà pẹ̀lú àwọn iṣẹ́ ribiribi tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣe àwọn tí wọ́n bá Yorùbá jẹ́ pọ̀ o kì í ṣe Ọbásanjọ́ nìkan o kódà títí kanra àwọn British tí wọ́n kó wa lẹ́rú àwọn náà dábẹ́bẹ́ láti rí i pé wọ́n fa ìran Yorùbá sẹ́yìn nítorí pé lọ́lúgà mọ̀ wípé àti da Yorùbá àti Haúsá papọ̀ ohun tí kò ní so èso rere ni ohun tí ò ní dání ṣùgbọ́n ìdí tí a ṣe ń sọ nípa bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ bí wọ́n ṣe destroy Yorùbá future Ọbásanjọ́ mọ̀ wípé gbogbo àwọn nǹkan tí Awólọ́wọ̀ ṣe yìí Awólọ́wọ̀ ṣe fún ìran Western region ni àwọn ni wọ́n dẹ̀ gba ìjọba nígbà tí àwọn ìjọba ológun gbà àwọn ni wọ́n gba ìjọba gbogbo péré tí wọ́n gbàrà tí bàbá yìí gba ìjọba òun ni ó gbé gbogbo nǹkan tí Awólọ́wọ̀ ṣe òun ni wọ́n gbé fún gbogbo Nàìjíríà ṣebí Buhari ló wà ń bẹ̀ yìí nígbà tí Buhari wà láyé ológun Buhari ò kó kò mú ohun ìní àwọn Fúlàní kò kó fún Nàìjíríà because ẹlòmíà bá wí á ní ẹjẹ́ gbàgbé ẹ̀ kíníkan ni bàbá wa ní lóòótọ́ a ti gbàgbé ẹ̀ ṣùgbọ́n dandan ni ká padà sí ìtàn torí pé Yorùbá wọ́n ní ìtàn tí oníkálukú bá kọ sílẹ̀ òun náà ni yóò bá kí ló dé tí Fúlàní kí ló dé tí wọn ò ṣe ta ogún tí wọ́n fún ìran Nàìjíríà tí a bá wò ó nígbà tí Buhari wà ń bẹ̀ Buhari defend àwọn Fúlàní to the point of wípé tẹ bá dé police station wọn bí ń dákẹ́ fọkàn wọn sọ wípé nítorí wọ́n ní VIP ni wọ́n ní VIP Buhari ó ṣe ọ̀nà láti Nàìjíríà wọ Niger nítorí pé ó ń wá good betterment fún Haúsá Buhari rèé ó ní oyè ọkọ̀ tí Buhari rà fún àwọn Niger Republic ó fowó Nàìjíríà rà ìrànjú báwo ló lè ṣerú ẹ̀ kàkàkà wá ṣerú ẹ̀ ohun tó jẹ́ kódà wọ́n tún gbìyànjú àti gba ohun ìní wa lọ́wọ́ wa Ọbásanjọ́ is in the best position to protect Yoruba future Ọbásanjọ́ is in the best position to protect Yoruba asset tí Awólọ́wọ̀ fi owó kò tí wọ́n ń tà lọ́sùn owó kòkó tí wọ́n ń tà lẹ́kìtì owó kòkó tí wọ́n ń tà lẹ́sà owó kòkó tí wọ́n ń tà lóńdó Ọbásanjọ́ is the best position at that time to protect all these assets bó kí bàbá yìí ṣe bàbá yìí ṣe ni wọ́n ta fún Nàìjíríà now today àwọn tí wọ́n jẹ́ the genesis of Nigerian station lónìí a ní rédíò náà tí wọ́n gbé fún wọn gbé fẹ́ntì o NTA lónìí ẹbí àwọn tí wọ́n wà ń bẹ̀ pé kí wọ́n jọ kí wọ́n wá sọ history NTA fún yín they cannot because the history of NTA ohun tẹ́ ẹ gbà lọ́wọ́ àwọn tí wọ́n ní NTA lónìí it was former Western Nigerian television NTA tí gbogbo wa jọ ń wò lónìí tí wọn ò lè yan ọmọ Yorùbá kó ẹ̀ díẹ̀ tí wọn ò lè ní kí ọmọ Yorùbá kó ẹ̀ díẹ̀ tó yẹ pé tá a bá wo NTA lónìí agídí lẹ́ẹ̀ fi rí ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ ń bẹ̀ tí wọ́n pọ̀ jù agídí lẹ́ẹ̀ fi rí ọmọ Yorùbá tí yóò wà ní top 5 of leaders in NTA lónìí ṣùgbọ́n owó kòkó tí wọ́n pa lọ́sùn owó kòkó tí wọ́n pa lẹ́kìtì owó kòkó tí wọ́n pa níléṣà owó kòkó tí wọ́n pa ní Ilé Ifẹ̀ ó ní wọ́n fi ṣe àwọn nǹkan wọ̀nyí bẹ́ẹ̀ sì ni tá a mọ̀ sí Western Nigerian Radio Broadcasting tí wọ́n padà wáyé sí rédíò Nàìjíríà lónìí tó jẹ́ NTA lónìí ẹ lọ béèrè wò ìran Yorùbá olónìí West House wọn tó ń bẹ l'Amẹ́ríkà tí wọ́n pè ní Nigeria House wọn lónìí ní ìran Yorùbá Western Region House lónìí ìran Yorùbá olónìí òkòkò Awólọ́wọ̀ fi ṣe àwọn kan wáyé bẹ́ẹ̀ níbi tí ó burú dé tó bá ń sọ nípa ẹni tí ó kọ́ destroy education Yorùbá Ọbáfẹ́mi Ọbásanjọ́ òun lọ́kọ́ dánwò Awólọ́wọ̀ ti plan ètò tó dá sílẹ̀ fún ìran Yorùbá nípa education a free education for primary school tí wọ́n jẹ́ pé kò tíì sí ẹni tó ṣerú ẹ̀ both the Asian and African continent Awólọ́wọ̀ nìkan lọ́kọ́ dánwò gbàrà tí Ọbásanjọ́ dé níṣẹ́ ló destroy education lẹ̀ Yorùbá ó ní kí ìran Yorùbá wọ́n gbọ́dọ̀ dúró de àwọn Haúsá kí wọ́n tó di pé wọ́n lè ṣe àárín yẹn rò the same thing university
Obasanjo ló destroy university system ìran Yorùbá because a ti lọ far back àwọn Fúlàní a ti lọ far back àwọn Igbo in time of education. Awólọ́wọ̀ ó ṣe bẹ̀bẹ̀, Awólọ́wọ̀ gbìyànjú pé ìran Yorùbá kankan ò dààmú but lónìí kí ni tá à ń rí lónìí kí ni tó ń ṣẹlẹ̀ níbi tí ẹni tó pe rẹ̀ minister of education tó ti ní pé tí ọmọ ò bá pé 18 years kò ní ṣe WAEC. Ẹ jọ̀wọ́ kí ni assurance pé ọmọ yẹn máa mú WAEC in one seat. Ìgò jẹ́ pé àwọn tí wọ́n yàn síbẹ̀ they are not competent to be in that position. Àwọn tí wọ́n yàn wípé ó yẹ yìí ni kẹ́ máa ṣe kínní they are not competent to be in that position. Wọ́n kàn yàn wọ́n síbẹ̀ just kankan máa ṣe ni wọn ò lẹ́tọ̀ọ́ àti wà ń bẹ̀ but wọ́n wà ń bẹ̀ lónìí they are not competent to be there. Kí wàá la wá ń sọ ẹ jẹ́ kí èmi àti yín ẹ jẹ́ ká jọ sáré wo fídíò ìṣẹ́jú díẹ̀ yìí látẹnu Adéyínká Lawson. You will see the atrocity committed in 1978 by Obasanjo, which is the problem we are having now today. The problem we are having today. So I'm going to start because we have over 30 people already watching. Folks, 29th of July 1975, the one was overthrown, and then that was replaced another military regime of Murtala Muhammad was a fool. He was writing nights. But he was head of state and he ruled for years. So it was the of the country because he participated in the coup that ushered in Murtala Muhammad. He was his deputy. But you have to be careful about the state of Nigeria in 1976 up until 1979. He was just an ordinary figure head of state. I'm going to tell you, but you may miss the figure. So in 1976, on February 13, he was imposed on us as the head of state of Nigeria. Mr. Obasanjo was imposed. So the first thing Mr. Obasanjo did against the Yoruba nation, he wanted television station and radio station for the Hausa Fulani. As of 1976, Hausa Fulani do not have television station. They don't even have radio stations. But we had that in Yoruba land. So Obasanjo took over the Yoruba Western Nigerian Government Broadcasting Corporation. WNTV, no way. That was the first action of Mr. Obasanjo. By the time the master atrocity to Obasanjo to commit, what so atrocity to Buhari and Buleni to commit for one different. Just from the beginning, let me just tell you, my shocking Buhari. Kò sí èpètè lè gbé Buhari ṣe gbogbo yín Yorùbá tẹ̀ ń bú máa yẹn because man yẹn teach something, one concept, self-preservation. Ẹni tó bá love àwọn èèyàn ẹ̀ first and foremost kò sí èpètè lè gbéṣẹ́ kò lè ràn Buhari máa borí everybody ní àwọn èèyàn ẹ̀ Fúlàní first Obasanjo bá ayé Yorùbá jẹ́ ni torí ẹ̀ láyé Obasanjo ṣe máa bàjẹ́ torí ẹ̀ ní Obasanjo ò ní kú rẹ̀ torí ẹ̀ ní pé gbogbo àwọn Yorùbá wọ́n á jẹ́ kó Obasanjo jẹ ìyàgbẹ̀yìn ayé. Then what Buhari is doing for his you cause Mr. Buhari you have a man that is fighting for the interests of his people. Ọlọ́run máa máa bless ẹ ní kò sí èpè yín tó lè mú jẹ́sọ́ pọ̀ ọmọ ẹ máa kú ni àwọn èèyàn ń kú every day. Man here is a good role model to the Yoruba youth. He has shown you beyond any reasonable doubt the essence of self-preservation. You will see Obasanjo is the opposite of Buhari. Obasanjo doesn't love his own people. Obasanjo destroys his own people. Obasanjo deliberately ruin Yoruba nation.
deliberately bring Yoruba nation to be servant to the Fulani, Obasanjo. Meanwhile, you have a Buhari man who is thinking one thing about the interests of his own people. This is the kind of man you should emulate. Yoruba, you should emulate Mr. Buhari because you don't have the concept of self-preservation. So you think that man is evil. It's not. A man that is thinking about the interests of his own people first and foremost. That is a man that should be emulated. You will see all of the atrocity of Mr. Obasanjo against his own people, his mother's people, because Obasanjo is not Yoruba, by the way. So I'm going to expose him tonight. And you will compare and contrast the two of them. After this show, you will learn to respect Mr. Buhari because he's a good role model to what we have been crying for, self-preservation. So let me now continue. The first thing Mr. Obasanjo did in 1976 was to take over the Yoruba television station and radio station. The Yoruba television station then was called WNTV. He turned the Yoruba television station WNTV into NTA and Radio Nigeria. Look, you have McDonald's everywhere. You have KFC everywhere. You have some banks branches everywhere. These are franchises. McDonald's in America, McDonald's in England, McDonald's in Yoruba, and these are franchises of the McDonald's company. It is not owned by the original McDonald's. The people are using that brand name. NTA belongs to Yoruba Nation. It is our television station. It is the ingenuity of Awolowo that brought about that television station. But that was taken away from the Yoruba Nation by this horrible man called Mr. Obasanjo. He took it away in 1976, shortly after he became the head of state. In any case, it was imposed on the people. You will see the difference between Mr. Buhari and Mr. Obasanjo. Mr. Buhari is a role model. It's a man that Yoruba youth need to emulate in order to think Yoruba first. You will see how Obasanjo destroyed the Yoruba nation. That man should not be alive. Believe you me, it's evil. He brought us to where we are now as a Yoruba people. So in 1976, he took away our television station. When we conducted a research in 2013, we asked Yoruba youth, any ideas about NTA, Nigerian Television Authority? 46% of them have no clue about the fact that that television station belonged to the Yoruba nation, but it was taken away from us. The ingenuity of Awolowo brought about that first television station in Africa. We had television station before France. Recently, when I was listening to our ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kan tiẹ̀ mọ̀ wípé NTA tí wọ́n ń pariwo lónìí ìran Yorùbá lónìí mélòó ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lónìí ló mọ̀ wípé NTA tí wọ́n ń sọ lónìí Nigerian Television Authority lónìí tí wọ́n padà wá sọ di Nigerian Television Authority mélòó ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló mọ̀ wípé kíní yìí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló dá sílẹ̀ ní 1959 gbogbo apáta ò mọ̀ ǹjẹ́ àti ẹ̀ múrúkọ tó ń jẹ́ nígbẹ̀yìn because ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n sọ wípé ẹ jẹ́ ká gbàgbé kínní ohun tá a fẹ́ káwọn èèyàn ó mọ̀ ni wípé ìdí tí Yorùbá ṣe gbọ́dọ̀ kúrò lábẹ́ Nàìjíríà ni pé àwọn tá a kó rọra ọ̀tá ni wọ́n àwọn tá a rò pé èèyàn wa ni wọ́n ọ̀tá ni wọ́n àwọn tá a rò wípé ìran Yorùbá ni wọ́n ọ̀tá ni wọ́n jẹ́ fún Yorùbá ṣùgbọ́n tá a bá padà sáyé ara wa àwọn nǹkan tá a mọ̀ jẹ́ lọ́wọ́ ara wa á mọ̀ ẹ lọ bí ẹlòmíì léèrè lónìí pé ǹjẹ́ ó kàn tí ẹ lè sọ history nípa NTA lónìí and this Television Authority that's all ohun tí wọ́n mọ̀ mọ́ ojú pé Nigerian Television Authority ni but ǹjẹ́ ọmọ Yorùbá míì tí ẹ mọ̀ wípé lóòótọ́ tẹlifíṣàn yìí ìran Yorùbá ló ní Radio Nigeria tí wọ́n ń pè lónìí it is Western Radio Broadcasting Corporation ìran Yorùbá ló ní Nigerian Stock Exchange lónìí tó wà lẹ́kọ̀ọ́ it is Western Stock Exchange ìran Yorùbá lónìí UK Canada UK ibi tí wọ́n wà lónìí tí wọ́n ń pè ní Nigeria White House lónìí ìran Yorùbá lónìí owó kòkó Awólọ́wọ̀ fi dá àwọn nǹkan wọ̀nyí sílẹ̀ kí ni input tí Nigeria input since the 1960 tí wọ́n ti gba independent tí wọ́n ti dá dúró kẹ́ sọ nǹkan kan tí Nigeria ṣe tí
tí Nàìjíríà wá dá padà fúnran Yorùbá. We need to understand the root cause of our problems. Who are the root cause of our problem? Àwọn kan wà tó jẹ́ pé a ń láti rí wọn jẹ́ bẹ́ẹ̀ ni pé bàbá yìí ìka níyìn ìka lẹ ṣe fún wa, ẹ̀yin lẹ fún wa ní setback. Ẹ jẹ́ ká continue pẹ̀lú tí Adéyínká grandson tó sọ fún wa. Ọ̀nà Kakanfò interview on YouTube. He said that Yoruba were the 4th nation on the planet Earth to have television station. They took away that television station from us and turned it into NTA. Today, all your big brother Nigeria and South Africa, South Africa nothing shit. South African television station, we had television station before South Africa. We were the first to have television station in Africa. We have television station before France. But Yoruba cannot run anything as per television station because they have turned us into slaves in our own land. So they took away what belongs to us. That was first thing Obasanjo did in 1976. Now let me go further. In September 1976, Obasanjo introduced universal primary education. They call it UPE. Do you know why he introduced that? Because Hausa Fulani are backward educationally. Also, he wanted to bring Yoruba and Hausa Fulani at par educationally. So he introduced universal primary education, UPE, to bring the tí a bá ń sọ̀rọ̀ nípa education, Ọbásanjọ́ tún introduce tá a mọ̀ sí UBE, Universal Educational Primary Education, láti lè jẹ́ kí ìran Yorùbá kí a ní setback nínú tí a mọ̀ sí educational system. Àwọn nǹkan wọ̀nyí Ọbásanjọ́ mọ̀ọ́mọ̀ ti rí pé ìran Yorùbá ti lọ fáà àti lọ fáà gan, ṣùgbọ́n kí ni Ọbásanjọ́ ṣe? Ọbásanjọ́ ló gbé genesis àti wàhálà èyí tí ìran Yorùbá tá ń dojúkọ lọ́jọ́ tòní. Yoruba nation at par with the Hausa Fulani nation. So do you know what he did? Intentionally, he takes over all the Yoruba teachers training colleges, all established secondary schools across Yoruba land, side by side with all primary school, including established private secondary schools in Yoruba land. And he began to change the curriculum under his central government. He called it universal primary education, which affected the Yoruba education negatively. Obasanjo took away all the Yoruba schools, which was run under the. He took away all our teacher training colleges, all secondary school, all primary school, and he introduced universal curriculum. The same curriculum before September 1976. The Yoruba educational system is different from that of the Igbo. It is different from that of the Hausa Fulani. Obasanjo took away all our schools. The unity school, you shout unity school across the nation now. These were Yoruba schools taken away from Yoruba people in 1976 by Mr. Obasanjo because he wanted to bring us down. He wanted to bring us to the same level of Hausa Fulani education. So he took over the schools from us and brought about what is called universal primary education, brought about the same curriculum, school curriculum with the Hausa, with the Igbo. And this is when we started having negative impact on our education system. This guy destroyed you. Is Mr. Buhari doing the same thing to his Fulani people? No. Mr. Buhari is thinking about the interest and welfare of his Fulani people. But when this horrible man called Obasanjo was president of Nigeria, it destroyed the Yoruba nation. Fulani, Mr. Buhari, a Fulani man, is building the future for the Fulani nation. After he's gone, the entire Fulani nation will be praising him. But this horrible man called Obasanjo. In fact, this is why we have to be conscious of the fact that who are the people speaking for Yoruba? Because Obasanjo is not Yoruba. I'm going to tell you, everybody knows this is not news. His mother was Yoruba, but his father was Igbo. So he doesn't have the love of the Yoruba nation. He destroyed us, and we will destroy him. Again in 1976, Obasanjo, as part of bringing the Hausa Fulani nation at par with the Yoruba nation educationally, he ensured that the University of Ife. Let me tell you one thing about the University of Ife. The language that was designed for education at that school was Yoruba. That was the most beautiful. You see, that was the second university in the entire Africa
The first university, I think, was in Egypt, which was established before Jesus Christ was born. University of Ibadan was just an annex of University of London, I think. But the first university that was set up within the Yoruba nation, established by the Yoruba people, was University of Ife. Obasanjo took it over. It centralized the admission process. That university belonged to Yoruba nation. That should be the best university. When you are talking about Oxford University, by the time you mention Harvard University, the next university should be University of Ife. But this horrible man called Obasanjo destroyed that school. He destroyed that school. It should be the pride of the Yoruba nation. The best of Yoruba school. Nobody wants to go there. Courtesy of Mr. Obasanjo, he ruined the Yoruba nation, and we will ruin him because we are the generation we have been waiting for. So he took over that. There was a decree under the NUC reconstituted decree number 1 of 1976. That was the decree Obasanjo used in taking over that university from us. It centralized the admission process. It destroyed the Yoruba nation. The fabric of our nation, which is education, it destroyed everything. It took over all the teacher training schools, all the secondary school, all the primary school, all the private school in Yoruba land in 1976, and it turned it into federal schools completely. It destroyed the education we have had, because that is the only way you can safeguard your own civilization. But it targeted that. It destroyed it. Today, we all know that Yoruba are gullible. How can a Yoruba graduate, you have first degree, a master's degree, some with PhD, they will pick their belongings, head straight to London to go and be washing their toilets, go straight down to America to go and be doing cab driving. Yoruba with education, for that matter. This is what Obasanjo has done to us. This is how Obasanjo has destroyed our nation. So in 1976, again, Mr. Obasanjo nationalized the Liberty Stadium. That was the first stadium in the entire Africa. Liberty Stadium in Ibadan, now Obafemi Awolowo Stadium. Among other things belonging to the government of the Yoruba people, were similarly taken over by the Nigerian authority under Mr. Obasanjo. That belongs to us. Let me remind you. You remember the meeting the Yoruba people had at Ibadan, at Lake Osalami. The Yoruba couldn't even use Liberty Stadium, their own stadium. The stadium that was built with their money. That stadium will have accommodated them, but they have to go and use Adamasimba Stadium. We couldn't even use Liberty Stadium that belongs to us because it has been taken over by the federal government. It was taken over by Obasanjo, who claimed to be Yoruba man. It's not Yoruba man. It's not. So that's why he has always been against the interests and welfare of the Yoruba nation. So we're talking about Buhari today. Everybody is shouting. You will see, I'm going to expose. Under Obasanjo, the Yoruba that were murdered. Under his government, when he was president, how many Fulani has been killed under Mr. Buhari? So you continue to condemn Mr. Buhari, a man that is safeguarding and protecting the interests and welfare of his own people. Kò sí èpètè lè gbé Buhari ṣe ẹ̀yin Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín pé Southern Unity Southern. Kò sí nǹkan tẹ́ lè sọ ní búburú lórí Buhari tó máa ṣe ẹmọ lára. Ẹni tó ń sin àwọn ọmọ ìlú ẹ̀, ẹni tó ń wá interest àwọn ọmọ ìlú ẹ̀, orí ẹ̀ pé títí ó tún kọ́ rélùwé train station, ó tún gbé láti. Díẹ̀ nínú ọ̀rọ̀ yìí ni mo ti mú wá yìí. Ǹjẹ́ lóòótọ́ ta ni tí ìran Yorùbá talenta ṣẹ̀? Níbo ni ìran Yorùbá gangan níbo la ti ṣẹ̀? Tó fi jẹ́ pé ta la fẹ́ mọ̀ tó jẹ́ ọmọ Yorùbá gangan tí ìyá ẹ̀ jẹ́ Yorùbá, tí bàbá ẹ̀ jẹ́ Yorùbá, tí ẹ̀jẹ̀ Yorùbá gan sì wá ń rọ̀ nínú fèèní tiẹ̀. Ó kẹni tí ó wí, ó kẹni tó mọ̀, ó kú ọ̀mọ̀ràn tí mo yún ìgbín nínú ìkarahun pé ẹni Yorùbá leléyìí, ọmọ Yorùbá ní àwọn òbí tí wọ́n bí ọmọ Yorùbá. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n lè máa rí àwọn ètò wọ̀nyí gẹ́gẹ́ bí ni pé ìfàsẹ́yìn ọ̀ kí ló dé ta tún dárúkọ bàbá yìí. A ti ń gbọ́ ṣáájú àkókò yìí wípé ẹni tó yẹ ká mójútó nínú jàǹgbára ilẹ̀ Yorùbá yìí òun náà ni bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́. Ṣùgbọ́n tá a bá tètè fẹ́ bọ́ nínú wàhálà yìí,
òun náà ni ká tètè mọ pariwo bàbá yìí pé bàbá yìí ẹ jẹ́ kí ìran Yorùbá ó lọ, let my people go, aburú àti ìjàmbá tẹ́ ẹ ṣe fún ìran Yorùbá ó tó gẹ́ẹ̀. Bàbá yìí yóò jáwọ́ láti mọ̀ wípé ìran Yorùbá ò nísinmi, because all of them mọ̀ wípé tí ìran Yorùbá bá bọ́ ìran Yorùbá ó lọ. Operation Feed the Nation tí bàbá yìí gbà ẹ lọ wò ó wọ́n fi lọ kọ́ọ̀tà farm, torí wọ́n mọ̀ pé tí ìran Yorùbá bá lọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí ò yẹ ọ̀pọ̀lọpọ̀ wọ́n ta ni wọ́n padà wá dẹdun arinlẹ̀, torí àwọn ọ̀pọ̀ property báyìí tí wọ́n gbà ìran Yorùbá lónìí wọ́n lọ agbára àti ọwọ́ agbára láti gbà ni. Àwọn nǹkan wọ̀nyí là ń sọ fún wa wípé àníṣe gbogbo wa pátápátá la ní ẹ̀tọ́ láti kúrò. Ẹ jẹ́ kí gbogbo owó jọdún pé n tá ń jà fún yìí, ohun tá ń polongo fún yìí, ẹ̀tọ́ èmi àti ẹni ìran Yorùbá ò sì gbọdọ̀ mọ bàbá yìí lọ. Àwọn tá a rò Yorùbá ẹni a ní kó kíni lójú tó fi ata sẹ́nu, ẹni a ní ó fẹ́ni lẹ́yìn tó fi ègún sọ́wọ́. Àwọn tá a bá tún fọ̀rọ̀ lọ fún ìran Yorùbá aláròká ìran Yorùbá ni wọ́n jẹ́. Àwọn bàbá yìí wọ́n ti ba ayé ìran Yorùbá jẹ́ débi wípé àwọn ọmọ wa àwa náà bẹ́nu wọn, àwọn míì tún ní certificate tó ju ti ọlọ́wọ́ their first degree, second degree, wọ́n tún ní master. Níṣe ni gbogbo wọn ti sọra wọn di jápa tí wọ́n sì lọ ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ lókèèrè láti better life wọn. When you have your certificate, when you go to school, you have strike and so on and so forth. Instead of 2 years or 4 years, you spend 5 years or 6 years. After graduating, you have no job. You will still be roaming around the street. Your parents will still be the one to feed you. What the value of that education? What the value of that paper? Which is the number of years every one of us spend in the university, it's for just no, it is wasted for nothing. A tún wá lọ sí America, a lọ sí ìlú òkèèrè, a tún lọ ọmọ ṣe ọmọ ọ̀dọ̀. Despite gbogbo tá a tún kà yìí, there is some countries where before you can even get a job of your dream, if it is possible, you have to attestate your certificate. Níbo gan ni ìran Yorùbá ń lọ? Àwọn bàbá yìí especially àgbàyà Ọbásanjọ́ yìí ọ̀tá Yorùbá láti ilẹ̀ ni. Ẹ lọ wo Ọbásanjọ́ dáadáa, ẹ wo bàbá yìí àti Awólọ́wọ̀, ǹjẹ́ ó fìgbà kan recognize Awólọ́wọ̀? Kò fìgbà kan recognize Awólọ́wọ̀. Ẹ lọ wo bàbá yìí Ọbásanjọ́ yìí, ẹ tún wo òun àti MKO Abiola, kò fi ìgbà kan recognize MK Abiola, kódà kò fi ìgbà kan rò wípé ìran Yorùbá ni MK Abiola. Kò recognize MK Abiola just for a second. Ìjà tí bàbá yìí tó ń bá Awólọ́wọ̀ tó ń bá MKO Abiola jà, òun náà ló tún ń bá Tinubu jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tinubu pé meeting fún gbogbo ex-president, Ọbásanjọ́ ò lọ bẹ̀, kò yọjú síbẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé bàbá yìí mọ̀ ń bá ìran Yorùbá jà. Ó fẹ́ kí ìran Yorùbá ó parun, ó fẹ́ kí ìran Yorùbá ó mọ̀ gbérí mọ́, kò fẹ́ rí ìran Yorùbá rárá. Ṣùgbọ́n bí Elédùmarè bá fẹ́ tó bá kọ̀, bí Elédùmarè bá ń bẹ lókè ẹ̀, bí bàbá Olúṣẹ́gun bá fẹ́ tó bá kọ̀, ìran Yorùbá yóò bọ́ lóko ẹrú. Dandan ni kí ìran Yorùbá kó bọ̀, nítorí wípé ojúṣe wa ni láti rí i pé àwọn ọmọ wa náà gbé ìgbé ayé tó rọrùn, wọ́n gbé ìgbé ayé tó ní àlùbáríkà, wọ́n gbé ìgbé ayé tó dáa. Ṣé àwọn èyí ni wọ́n nìkan ni wọ́n bu ọlá àti ọlà fún ni? Ẹ wò ó bí Adéyínká grandson ṣe analyse bí Ọbásanjọ́ ṣe destroy educational system tí ìran Yorùbá tí Awólọ́wọ̀ ti lay down fún wa. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ ó yẹ kó jẹ́ one of the best university lónìí. Èdè Yorùbá, ní kíkọ́ èdè Yorùbá, láti máa kọ́ni ní èdè Yorùbá, òun ni curriculum tí wọ́n gbé kalẹ̀ fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, òun ni system of running of that university. But kí ni Ọbásanjọ́ ṣe? Ọbásanjọ́ destroy, ó centralize gbogbo ẹ̀.
ó sì gbé ogún ní ìran Yorùbá ó sì gbé tà. Àìmọye tí Awólọ́wọ̀ ṣe tó jẹ́ investment tó Ọbásanjọ́ tàdánù, tí bàbá yìí tó tàdánù tó tà fúnra míì, tí wọ́n tàdánù tí wọ́n tàdánù tí wọ́n á sọ pé Nàìjíríà ló ní. Kí ló dé tá a ní ọ̀tá tó pọ̀ ju ọ̀rẹ́ lọ? Kí ló dé tí ìran Yorùbá tó jẹ́ pé àwọn tá a rò pa àfojújọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wọn ò kí sọmọ Yorùbá? Ìyá ẹ̀ jẹ́ Yorùbá, bàbá ẹ̀ jẹ́ Ìgbò, ṣebí ilẹ̀ Yorùbá ni wọ́n ti tọ́ dàgbà, ṣebí ilẹ̀ Yorùbá ni wọ́n ti wò ó. Kí ló dé lónìí tó wá ń lo agbára tó ní àtipò tó ní tó fi wá ń fi pàṣán ẹ̀ jẹ ìran Yorùbá? Torí Yorùbá ní ìsìwò ìwòrìwò, ohun tí èmi àti yín bá dìjọ wò báyìí gígùn ló máa ń gùn. Tá a bá kọ̀ tá a sọ ọ́, tá a bá kọ̀ tá a jẹ́ kí àwọn ènìyàn ó mọ ìdí tí Yorùbá nation ṣe ń pariwo pé òun fẹ́ lọ, bẹ́ẹ̀ ni tá à ń campaign sí ajáde apẹ̀rẹ̀ ni. Àwọn èèyàn gbọ́dọ̀ mọ the majority wípé ìran Yorùbá ti ń ṣe ọlá, ìran Yorùbá ti ń ṣayé, ìran Yorùbá ti ń gbé nǹkan rere ṣe ṣáájú àwọn Fúlàní wọ̀nyí. Àwọn Fúlàní they are far back, far, tí ìran Yorùbá ti ń ṣọlá in time of education, in time of knowledge, in time of religion, in time of the mindset. Yorùbá kò sí bàbá ni bàbá, kò sí ìran kan tó lè bá ìran Yorùbá, kò sí ìran kan tó lè bá ìran Yorùbá títí di àkókò tá à ń sọ yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ pẹ̀lú ìwé tá a kà, pẹ̀lú ọgbọ́n tá a ní, pẹ̀lú ìmọ̀ tá a ní, pẹ̀lú òye tá a ní, níbo la bára wa? Níbo ohun la bára wa? Níbo la múra wa dé? Níbo lọ́wọ́ wa dé dúró? Níbo lẹ́sẹ̀ wa dé dúró? Where do we find ourselves? Àyàfi kí Ọlọ́run Elédùmarè kó ràn wá lọ́wọ́. Ẹ wò ó, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ comment ni ó wáyé lórí ètò yìí, ṣùgbọ́n dandan ni ká sọ ọ́ torí pé tá a bá wí àmọ́ tá a bá sọ yìí yóò mọ bẹ lórí afẹ́ pé àwọn kankan tiẹ̀ sọ àwọn iṣẹ́ aburú tí Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú tó ṣe fún ìran Yorùbá. Pàtó ẹ̀ sì ń bọ̀, pàtó ẹ̀ ó ń bọ̀ ní kíákíá tí ò ní pẹ́. Pàtó ẹ̀ ń bọ̀, a tún wo àwọn fídíò míì tí yóò tún sọ àwọn iṣẹ́ pàtàkì tí Awólọ́wọ̀ ti ṣe tí Ọbásanjọ́ sì báyé ẹ̀jẹ̀ mọ́ràn Yorùbá lọ́wọ́. Kí Elédùmarè kó ṣàánú fún wa. Ẹ̀yin wa tí wọ́n wá mo kí bàbá wa Ìbíyẹmí TV show. Ẹ ṣé púpọ̀, ẹ kú bí ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ètò. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run Elédùmarè yóò jẹ́ kí a rí yín pẹ́ láṣẹ Ọlọ́run. Tá a bá sì rí ẹ̀yin kan tẹ́ jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ pé àkọlé ètò wa yìí ó lè bí nínú o, ẹ má jẹ́ kó bí nínú, ẹ má jẹ́ kó bí nínú. Ẹ̀yin bá mi, ẹ̀yin mọ́ mi, ẹ̀yin àbúrò, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin ọ̀rẹ́, ẹ má jẹ́ ó bí nínú. Yorùbá sọ wípé tí èèyàn bá ro àròkàn a máa sí ọ̀rọ̀ sọ. Tí èèyàn bá ro wàhálà àti ìdààmú tí ìran Yorùbá ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà sẹ́yìn. Ṣebí wọ́n ní tọ́mọdé bá ṣubú ọmọdé á wo wájú. Bí àwọn àgbà bá ṣubú, àgbà wẹ̀yìn wò pé kí ló gbé òun ṣubú ni. Àwọn tá à ń ṣe yìí, mo fẹ́ ká wẹ̀yìn wò, ká wo ibi tá a ti ṣubú. Mo fẹ́ ká wo ẹ̀yìn wò, ká wo àwọn tí wọ́n ta ìran Yorùbá sóko ẹrú. Mo fẹ́ ká wẹ̀yìn wò, ká wo àwọn nǹkan tí ìran Yorùbá ti gbé ṣe ṣáájú kí wọ́n tó bí èmi àti yín. Torí pé we must find the root cause and then we must understand the genesis of why we are finding ourselves in this kind of situation. Tí a bá lè wá padà láti review àwọn tá a mọ̀ sí previous incident that make us to be stagnant in one place, definitely we don't have anywhere to go. Even though Biafra today, they refer back to the Biafra World War. They refer back to what that happened to them in the past in order to prepare for the future. They have to look at what happened in the future, see how they fought the battle, and they see how they fought the battle and lose in the future. Now they are planning for another battle now, and I believe they will win because they will never allow what happened to them
in the Biafra World War to happen to them again. This is what we call an action plan for whatever doing, that we know that what we are doing, the government might against it, but it is a right, it is our own right, it's an eligible right to fight for the self-determination. We are fighting for our future. We are fighting for the future of our generation. We are fighting for the future of our children, but we must let them know the root cause, the reason why we are doing this. We must let them understand the reason why we are doing this. If we fail, that we don't want our children to understand that this man have done an atrocity for the we Yorubas, and that we are trying to hide it, and that we don't want them to know, how do we want them to understand the basic history that Yoruba have been existed before the Fulani and Igbo? Àwọn nǹkan wọ̀nyí la gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ìran Yorùbá ti ń wà kí àwọn ìran yìí ó tó dé, ká sì ní ẹni tó fà wá sẹ́yìn, kí làwọn ìpinnu àti ìlànà, kí làwọn foundation tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ti plan dé ìran Yorùbá, how Obasanjo destroy our future. Àwọn nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ tó yẹ ká mọ̀. Tá a bá wá kọ̀, tá a fẹ́ mọ̀, tá a bá wá kọ̀, tá a ní kò kàn wá, èmi Omoboriowo mo ti wí tèmi náà, mo dẹ̀ wí pẹ̀lú ẹ̀rí tí mo mú wá. Ó wá kù sọ́wọ́ oníkálukú wa láti gbọ́, láti gbà. A padà wá list àwọn nǹkan t'Awólọ́wọ̀ ti ṣe within the period of that shortage of time, within that frame from 1962 to 1959, 1952 to 1959 to 1960, and then you will be baffled that if Awolowo could do this to Yoruba people. Níbo ni Cocoa House wà lónìí? Cocoa House is the tallest and skyscraper building in all the Asia and the Egypt and in France and Africa, but today it is not even number 100 anymore. Cocoa House, it is not even in number 100. The educational system of Yoruba, it is not even something that you can write home about. Everything is worst. Olódùmarè yóò ṣàánú fún wa. Olódùmarè yóò ràn wá lọ́wọ́ o. Agbe tèmi ṣe tán, òrèlè àrò. A ò ní sọ jù báyìí lọ. Tó bá tún dìgbà míì, a tún padà bọ̀ fún pákéjì ètò yìí. Olódùmarè yóò gba àdúrà wa. Ìran Yorùbá, ẹ jẹ́ kí a tàgírí, ẹ jẹ́ ká mọ̀ wípé ń ta gbé dání yìí ẹ̀tọ́ èmi àti ẹni, a sì gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni kí wọ́n gbà kó lọ́wọ́ wa. Ìwọ̀nba ilé tí wọ́n ti gbà ó ti tó, eléyìí tó kù náà ẹ jẹ́ a mójútó. Olódùmarè yóò mọ̀ wá pẹ̀lú wa. Ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ká má tójú rojú kú, àlákàlà kó má ṣẹ̀rù bà wá, ká má ṣeré gbàmígbàmí ọ̀gànjọ́, kí Elédùmarè kó sọ èmi àti yín, kó jí wa re, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Orúkọ tí ìlànà sọ padà, Omoboriowo lèmi jẹ́. Ó dàárọ̀. For watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.